Kábíyèsí o, Kábíyèsí Olódùmarè. adé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Àṣẹ o. Kí òrùka ọba kí ó jẹ́ kí ó di òkèní. Àṣẹ. Kí ẹṣin ọba kí ó jẹ́ kó pẹ́. Àṣẹ. Kábíyèsí a mọ̀ rí yín bá. Àṣẹ o. Gbogbo bí tẹ́ ti ní ìdè ẹ̀ní tẹ́ḿbẹ̀. Àmín àṣẹ. Iyì ni ẹ ó máa ní lọ. Àṣẹ. Lágbára Elédùmarè, lágbára àwọn tó láyé, lágbára àwọn onílẹ̀. Kábíyèsí, a rí wípé ibi tá a wà ní òní yìí, ilé ìdó ni wọ́n ń pè. Látàárọ̀ tá sì ti débí, ó ní àwọn èèyàn tí ń lọ tí wọ́n ń bọ̀, tí àwọn àgbààgbà tí wọ́n sì ń ṣe ìwúre fún yín lọ́tùn àti lósì, tí wọ́n sì ń kí yín ní mẹ́sàn-án àti ní mẹ́wàá, tí wọ́n sì ń fi tẹ̀rín tẹ̀yẹ tìlù tìfọ́n àti ọ̀yàyà tí wọ́n fi ń yẹ yín sí, tí wọ́n sì fi ń pọ́n yín lé. Kábíyèsí, ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni ó ń ṣẹlẹ̀ ní ilé ìdó gan-an ní pàtó? Ẹ ṣé mo dúpẹ́. Ohun tó ń ṣẹlẹ̀ nílé ìdó ni pé àwọn ilé ìdó à ń ṣe ọdún Irò. Ọdún Irò bẹ̀rẹ̀ lónìí. Wọ́n sì ń ṣe ìkíni káàbọ̀ Olú-Òjé àti gbogbo àwọn ọmọ Òjé-Ìpẹ̀tù sí ilé ìdó. Nítorí pé ilé ìdó jẹ́ ibi tí ó jẹ́ ìlú tí ìran baba ńlá bàbá mi tí wọ́n ti kúrò. Ibẹ̀ ni a ti kúrò lọ sí Òjé-Ìpẹ̀tù. Ó dára Kábíyèsí. Ṣé ìyẹn wá túmọ̀ sí wípé ní òní nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n ń kí yín káàbọ̀? Bẹ́ẹ̀ ni. Pé ẹ káàbọ̀ padà sí ilé. Bẹ́ẹ̀ ni. Torí ẹ ti lọ látọjọ́ tó ti pẹ́ láti kò dẹ̀ kí n ṣe gbogbo ìlọ tẹ́ ẹ lọ náà pé ẹ kàn lọ bẹ́ẹ̀ náà. Ẹ lọ láti lọ ṣe olórí àwọn ìran Yorùbá àti Òjé, àwọn Olú-Òjé tí ó wà ní ọ̀hún náà ni. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí, ọdún yìí kí wá ní pàtàkì ọdún yìí gan ní pàtó? Ẹ ṣé mo dúpẹ́. Ṣé rí pàtàkì ọdún Irò, ọdún tó ní àpẹẹrẹ ńlá ni. Nítorí bàbá wa aláṣẹ, olórí ayé, olórí gbogbo ọba, olórí ilẹ̀ káàárọ̀ òjíire, olórí Yorùbá, Ọọ̀ni, Adéyẹyè, Ògúnwùsì, ẹni ìtàn, àwọn ló ní ọdún. Pàtàkì ọdún yìí sì ni pé ọdún Èlú ni nílẹ̀ Ifẹ̀. Ọdún Èlú. Bẹ́ẹ̀ ni. Ọdún Èlú ni. Ẹ ṣé Kábíyèsí. Bí ọjọ́ mélòó ni ọdún yìí tó fi máa wáyé? Bí ọjọ́ mélòó ni? Gẹ́gẹ́ bí ọdún ti ilé ìdó, nínú ìtàn tí a gbọ́ lẹ́nu bàbá wa His Royal Majesty Ọba Solomon Elútidé tó jẹ́ Òǹpẹ̀tù Olórókè ní ilẹ̀ funfun ilé ìdó. Inú ìtàn tá a gbọ́ lẹ́nu wọn ni pé tí ọdún Irò bá bẹ̀rẹ̀, àwọn mẹ́ta ni wọ́n máa ń ṣe. Ìyẹn ni pé ilé mẹ́ta ló ń ṣe ọdún náà. Àwọn Ìwàrà ní Ifẹ̀, àwọn Ìráyè, ìyẹn ọba láàyè ní ilẹ̀ Ifẹ̀, àti àwọn ilé ìdó Òǹpẹ̀tù, àwọn náà ń ṣe ọdún náà. Ní tá wá ń ṣe lónìí ti ilé ìdó ni. Èní yìí tí ilé ìdó ń kú sọ, ó jẹ́ ọjọ́ tí àwọn Ìwàrà ń parí Irò tiwọn. Ní ilé ìdó ń kú sọ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ilé ìdó àti ìtàn tí a gbọ́ lẹ́nu bàbá wa Aláyélúwà Ọba Solomon Elútidé tí wọ́n jẹ́ ọba fún gbogbo ilé ìdó. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ Kábíyèsí. Kábíyèsí, kí wá ni kí àwọn ọmọ Òjé-Ìpẹ̀tù kí ni kí wọ́n máa retí, àti pé kí ni ipa tí àwọn lè kó nínú ọdún yìí àti lẹ́yìn ọdún?
Ẹ́n, àlàáfíà tayọ̀ náà ni kán máa retí nítorí pé wọ́n ti kí wa káàbọ̀ sílé, a sì ti dé sílé. Ó sì ní àwọn ohun tó yẹ ká jọ máa ṣe gẹ́gẹ́ bíi pé ìran bàbá wa tó kúrò nílé Ìdó. Àwọn tó sì yẹ ká jọ máa ṣe náà ni pé ká máa péjú gẹ́gẹ́ bí ọmọ tá a ti ilé Ìdó kúrò. Gbogbo ìgbà tán bá ń ṣe ọdún ká máa péjú pẹ̀lú àwọn bàbá wa, nítorí ijọ́ tán bá ń sọdún yìí àwọn baba ńlá bàbá wa ó rọ̀ wá, wọn ó sì máa ṣe ìwúre fún wa. Gbogbo ohun tá a bá sì ń sọ ní àsìkò náà àti nígbà náà àṣẹ ni, nítorí pé àwọn baba ńlá bàbá wa wọ́n ti darapọ̀ mọ́ ọdún náà. Ọ̀dà àwọn bàbá wa wọn ò sì ní fi wá sílẹ̀. Àmì àṣẹ. Gbogbo ìgbà ni wọ́n máa wà pẹ̀lú wa. Àṣẹ. Kábíyèsí, kí ni ìmọ̀ràn àti ìwúre yín fún gbogbo ọmọ Yorùbá àti pàápàá jùlọ ọmọ ìlú Òjé-Ìpẹ̀tù lápapọ̀? Ìmọ̀ràn mi fún wa ni wípé gbogbo ọmọ káàárọ̀ oòjíire ká ṣera wa lẹ́yọ kan, ká ṣera wa ní òṣùṣù ọwọ̀, torí pé òṣùṣù ọwọ̀ kò kì í ṣe é kán. Ó máa ń nira láti kán òṣùṣù ọwọ̀, ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ̀, ìyẹn tẹ́yìn alákọ̀wé sì ń pè ní ìgbálẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́yọ kọ̀ọ̀kan tá à ń kan yóò ṣe é kán. Ká má ṣera wa ní ẹyọ, ká ṣùpọ̀ kí apá ọ̀tá kó má lè ka ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tá a bá ṣera wa ní ọ̀tọ̀ọ̀tọ̀, ìwọ jù mí èmi ò jù ẹ́, ìwọ ṣe tiẹ̀ lọ́tọ̀ kémi ṣe tèmi lọ́tọ̀, eléyìí máa fa ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún ilẹ̀ káàárọ̀ oòjíire. Ká sì lo ìfẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwòkọ́ṣe bàbá wa ọlọ́lá jùlọ, aláyélúwà, ọba ńlá tí fọba jẹ, Ọọ̀ni ẹ̀rù jẹ̀jẹ̀, ọba Adéyẹyẹ Ògúnwùsì Àkàndé. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ látara wọn. Wọ́n fi ìfẹ́ ni wọ́n fi ń ṣe ohun gbogbo. Bàbá fẹ́ràn alára, ó fẹ́ràn ajérò, ó fẹ́ràn ọ̀wáràgún àga. Èyí ni pé bàbá fẹ́ràn gbogbo káàárọ̀ oòjíire. Bàbá yìí sì jẹ́ èèyàn kan tó ní golden heart. Mi mọ bí mo ṣe fẹ́ pè fún yín ní èdè abínibí. Ó ní ọkàn tí ó ní iyebíye, ó ní ọkàn àforíjìn, ó ní ọkàn àfojúfò. Bàbá yìí jẹ́ bàbá dáadáa. Táwa náà bá wá lè máa wo àwòkọ́ṣe Ọọ̀ni tó jẹ́ bàbá wa, ilẹ̀ Yorùbá ó dáa, ilẹ̀ káàárọ̀ oòjíire ó dáa, nítorí pé bàbá wa ò ní àpọ́nlé. A pọ́n ọmọ kékeré lé, a pọ́n àgbàlagbà lé. Mo wo ijọ́ tí bàbá wa ń bá àwọn ọba kan sọ̀rọ̀, ó ń pè wọ́n ní bàbá. Bàbá tún pe àwọn ọba kan ní bàbá. Ẹ jẹ́ kí n fi ṣe àpẹẹrẹ. Tá bá fẹ́ bá irú kábíyèsí olórókè sọ̀rọ̀, bàbá tún sọ pé bàbá olórókè, bàbá Olúbàdàn. Sọ̀rọ̀ mi yé yín sá? Bẹ́ẹ̀ni kábíyèsí. Ẹ wá wo irú àpọ́nlé yẹn. Táwa náà bá lè máa ṣe kò bá dáa. Ká sì lè gbé ìgbésẹ̀ tí bàbá yẹn ń gbé. Bàbá wa Ọọ̀ni, ìgbésẹ̀ tí wọ́n ń gbé, ìgbésẹ̀ tó jẹ́ ká mọ̀ wípé ní bí in the next 5 years coming, ilẹ̀ Yorùbá máa di ńlá, nítorí pé kò sí ọ̀dọ́ tí kò ti rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ látara bàbá yìí. Ṣùgbọ́n tá a bá lè máa ṣe bí bàbá ṣe ń ṣe, ó máa bu iyì kún ilẹ̀ káàárọ̀ oòjíire. Àmọ̀ràn mi sí wa ni pé kí a wo àwòkọ́ṣe bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Àdúrà mi àbí ìwúre mi fún ilẹ̀ káàárọ̀ oòjíire ni wípé kí Olódùmarè aláyé alọ́run
kí ó bá wa dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjíire, kí ilẹ̀ Yorùbá kó má rẹ̀yìn, kí Olódùmarè kó jẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire kí gbálé wa àwọlé wa kó máa lékún, ká lékún sówó, ká lékún sọ́lá, ìdààmú wàhálà kó má bá ilẹ̀ Yorùbá o, ká ṣẹ́gun ọ̀tá, ká rẹ̀yìn òdì, ibi ire ibi ayọ̀ ní ká máa bá ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó máa tẹ̀síwájú, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́. A ti ṣe ọdún ilé, a ṣe tẹ̀mí. Àṣẹ. Ẹ ṣé a dúpẹ́ kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.